Ṣó dágbére fún yín ṣá ibo ló lọ? Ṣé ò sínwín? Alẹ́ yẹn ò sí nílé. O tún bí o fẹ́ dà lórí irú ni. Oh God. A sọ ilé, a sọ géètì, a tún mọ sáwọn obìnrin tí ń wọlé jáde. Rubbish wo ni bá ma. Àrífín mọ̀ ní sẹ́ẹ̀ géètì mọ́nú o. Sweet banana, ẹ jẹ́ kó yé dariwo. Sweet banana, Mọ́kò mi nú pọ̀, mo ti sọ fún ọ mi wọ̀n dágbé. Báwo ni? Káàárọ̀. Ṣó mọ̀ yan bí ni? Mo wá rọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ ẹ̀ wò? Bọ́sẹ̀, mo wá rọ̀rẹ́ mi ṣá. Mara yín rí ni. Bàbá, mo mọ̀ náà. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni àjọ ń gbé ni, àjọ ń jẹun, àjọ ń mu, àjọ ń wọṣọ ara wa gan ni. Ó ti da ẹjọ́ ń jẹjọ́ mu. Ó ti ẹ̀ ti clear lẹ̀, ó ti clear rẹ̀, ó ti clear lẹ̀. Ẹjọ́ jẹ́ ẹjọ́ máa mu náà títí láéláé, ayérayé àìnípẹ̀kun láéláé àmín. Ọ̀gẹ̀dẹ̀ pípọ́n roboto tí wọ́n ń jẹ níyì, òun náà lòun náà ń jẹ o. Ẹjọ́ ń jọ̀gẹ̀dẹ̀ kan náà nínú they chop the same banana. Ọ̀rọ̀ yín ò yé mi. Banana tó dùn, ọ̀gẹ̀dẹ̀ tó dùn, Túndé tán wá wá àyìn, òun lọ́ wá wá. Parí ọ̀sẹ̀ òun lòun wá, ìwọ lòun wá láàrin ọ̀sẹ̀, Ọlọ́dẹ ṣe gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Abẹ́ẹ̀kọ́ ẹjọ́ pàdé ara yín nù. Túndé mi. Túndé ti ẹnìkan kọ́, òun ní lo wíkẹ́ndì, ọjọ́ lásán ló wá. Alámídé. Kí n complete ẹ̀ kọ́ mọ́ nígbà Alámídé. Bọ́sẹ̀. Sọ pé o ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Jọjọjọ. Alámídé. Ṣé kò mọ̀ iṣẹ́ ti captain nìyẹn? Ẹ kó lára Ṣé kò mọ̀ iṣẹ́ captain nìyẹn? ẹ má lọ forí Alámídé. Kí ló fẹ́ ṣe? Mo gbé. Ọjọ́ ni wá sí bíbáyìí. Ọjọ́ ni wá sí bíbáyìí. Sáwọn pé mi tí ì láago. Ẹni sọ̀rọ̀ kọ́ máa kọjá bí o. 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 Ọ̀ya. Àníkẹ́mi, àní ẹ má wà bí irun. Ẹ má kúrò bí irun. Ẹ má kúrò bí ẹ má wà bí irun. Paper waste, paper waste, paper waste, paper waste, heavy waste.